try to reach all of them. So, our leader is donating 50 million to take care of the victims. An additional donation of 25 million will go to the Catholic Church. For the victims and everything too, and I think they will return together. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí àwọn náà lọ ṣe àbẹ̀wò sí ilé ìjọsìn ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ yẹn ní ìlú Ondo, Ọ̀wọ̀. Wọ́n lọ ṣe àyẹ̀wò síbẹ̀, wọ́n kí wọ́n bá àwọn tí wọ́n fara pa àtàwọn tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò nínú ibẹ̀, wọ́n bá wọn kẹ́dùn. Níbẹ̀ ni wọ́n tún ti fi owó tó tó owó, ìyẹn 1,50,000 tí a mọ̀ sí 50 million wọ́n gbélẹ̀ fún àwọn ẹbí tí wọ́n fi ara pa àti àwọn tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n sì fi 1,25,000, ìyẹn 25 million wọ́n tún fún ilé ìjọsìn yìí náà, wọ́n fi ṣe pé ẹgbà kẹ fi tún ilé ìjọsìn yìí ṣe. Ṣé ẹ rò pé ìyẹn ó ní ọwọ́ bákan ná bí ọwọ́ òṣèlú àbí wọ́n kọ̀ lọ bá wọn kẹ́dùn ni? Tá a bá ti wò tẹ́lẹ̀ a ti mọ̀ pé Olóyè Bọ́lá Ahmed Tinubu aṣíwájú a rí wípé èèyàn tó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá máa ní ọmọ bùjẹ́bù dànù. A rí wípé ẹni tó nàánú àwọn èèyàn lọ́kàn ni. Eléyìí kò ń ṣe wípé nítorí pé wọ́n fẹ́ ọ̀rọ̀ ìdìbò ń bọ̀ àbí kò bọ̀. Pàápàá náà tó bá tiẹ̀ tún wá jẹ́ bẹ́ẹ̀, ó á fi hàn wípé tí eléyìí bá dé orí àlééfà, ó mọ nǹkan tó yẹ kí òun ṣe. Aṣíwájú ni wọ́n. Àwọn ọmọ Yorùbá ní tìlútu kó dẹ̀ mọ̀ wípé aṣíwájú ni. Táṣíwájú bá dẹ̀ débì kan, a máa ṣe bí aṣíwájú náà ni. Ìdí èyí ló fi jẹ́ wípé bàbá ní pé kí wọ́n gbà, nítorí wípé wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá ní tilé toko ó jẹ́ nǹkan tó yẹ pé àwọn gbé sọ́kàn, wípé àwọn fẹ́ kí ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀ kó jẹ́ nǹkan tó jẹ́ pé a máa wo àwọn ìlú mìíràn tó kù, máa jẹ́ àwòkọ́ṣe, a máa jẹ́ àwòkọ́ṣe fún àwọn ìlú mìíràn tó kù. A rí wípé alàgbà Bọ́lá Ahmed Tinubu rí pé èèyàn làwọn ẹni yìí kò kí ń ṣe ẹranko. Tí àwọn tó kù tí wọ́n bá dìde báyìí, á jẹ́ kí àwọn ènìyàn kan mọ̀ wípé tí láàbí bá ṣẹlẹ̀ sí èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n á dúró wà. A tún jẹ́ pé kí àwọn tí wọ́n tún wá ṣiṣẹ́ láàbí wá rí wípé àwọn ará bí wọn ò tún wá sí lásán pé àwọn èèyàn wà lẹ́yìn wọn, pàápàá ní ilẹ̀ Yorùbá. Ó ṣe ni láàánú o, nítorí pé èmi mọ̀ wípé ó yẹ kí kò sí bó ṣe lè yẹ kó rí, gbogbo àwọn tí wọ́n ń ṣàkóso ní ìlú yìí ló yẹ kí wọ́n pèsè sí ibi tí láàbí ti ṣẹlẹ̀. Tó bá jẹ́ ní ìlú òyìnbó ni a ti rí bí wọ́n ṣe máa ṣe, a ti rí pé èèyàn kan àbí méjì ìjọba ti fọwọ́ òfin mú wọn. Àádẹ̀ ti rí wípé gbogbo àwọn èèyàn wọn lágbàáyé wọn a ti máa ní pé ilé ọba tójú ẹwà ló bù sí. Ẹ̀mí là ń sọ̀rọ̀ ẹ̀ nípa yìí. Èmi gbé òṣùbà fún alàgbà Bọ́lá Ahmed Tinubu o, nítorí wípé ipò àgbà là ń bá gbà. Kò kí ń ṣe nípa ọ̀rọ̀ wípé òṣèlú àbí kó ṣe ṣèlú. Àwọn tó ti kú wọn lè dìbò fún alàgbà Bọ́lá Ahmed Tinubu mọ̀. Ẹbí tá a dẹ̀ ń sọ yìí kò ń ṣe wípé a máa sọ wípé ẹ dìbò fún wa, ọ̀rọ̀ ìkẹ́dùn là ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ ẹ̀mí, ọ̀rọ̀ ara wa kógun máa jà wá láìrò tẹ́lẹ̀. Àwọn ẹṣin òkòkú yìí tí ó jẹ́ báńdíìtì ní òye tèmi, èmi mọ̀ pé mùsùlùmí ni wọ́n. Mi ò sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà bí ọ̀rọ̀ ẹ̀sìn báyìí o, ṣùgbọ́n ṣe rí àwọn ẹni tí wọ́n bá wá sí ilẹ̀ Yorùbá, ibi tí wọ́n máa kọ́kọ́ ń wọ̀ ilé ìjọsìn ni.
o se wa je pe awon eyan to wa ninu ile ijosin la won lo n gbebon ti ti won pa awon na mo nkan ti won ri lobe ton fi waru sowo to ba je ko ilu ti onofin ti ofin de mule dada o ye kan ti ri bi meji meta mu lara won a se ma gboju ba fun osuba fa won to wa loke oko pe ko si ni eyo kan abi meji nitori pe ise ti won se ise laabi ko n se jokan so ni won gberu e won a ti ma ko to peru e tipe tipe o ye ki ti a ba ni eto abo to mu lodoko o ye ki awon ijoba ti le mo pe nkan kan bayi n lo nkan kan bayi fe sele to de fi sele ti won de fi lo o ye ki awon Yoruba kan ronu ti le toko wi pe ewu nbe loko lo nge o e se won le jo wa nkan kan so si mi lokan be se n soro lo yi pe bon se wole ti won fi sose ti won se ti won fi lo won ti ri won ri enikan kan mu ninu awon gbogbo nkan ti o de nlo awon eni yi a ri gbo pe won fi nkan kan boju ile ijosin yi se won o ni nkan bi ayaworan to ma nya foran iyen cctv camera debi to je pe won le lo yawo pe oke bye bye loju awon eni yi bye bye ni won jo dudu ni won o pupa ni won o funfun ni won o giga ni won kukuru ni won o se ile ijosin se won ni ru en abi o ye ki awon ile ijosin won ma ni ru nkan bayi o ye ka awon ile ijosin ni o wa ni gbugbu agbaye sugbon se won ni ro pe ru nkan bayi le sele si awon ta ni won se ta fi wo pe iru nkan be ta awon ma fi ma para mo won wo pa awon se yan kokan awon o de se ninu ijoba ile ijosin ni ko si ja church gbadura nsami ni ki lo wa de ti o yo fi je wi pe ta ba wole olorun a ma paramo o te ti le ye wa lati bere pepe ngba ta ti ndagba wi pe ti awon eyan ba ni nkan ihamora gan to fi je pe nkan to fi nse nkan agbara to ba ti mo ko fe lo wo ile olorun lo sin oleda re wa koko yoku wa koko yoku pe o fe mu amulu mala fun ide yi won o lero wi pe ari won turaka ko nse wi pe boya ojo bi ese wi pe won gbe nkan omo ma oran soke lati ma so awon ti won ba fe pa won ati wi pe ile Yoruba ni to ba je wi pe nibi ti won ti sose bi iru oke oya lohun ati e se le so pe boya won fe para mo pe e ma lo le ijo si won fun bi ijojo bayi o sugbon ile Yoruba leleyi a niro wi pe iru nkan bayi le sele ati wi pe papa ile olorun nibi ti a ti fe si ledua to da wa saye iru awon eyan bayi ti won ba mu won ko ye kan lu wakati kan lori le alaye kini nkan ti eyin ro pe o je ona abayo abi atunse ti a le se lori oro yi abi ka so pe ohun ti ogbeni Sunday Igbowo n ja fun to n so ngba yen pe ki gbogbo orilẹ-ede Nigeria yi ka pinya ko ni kaluku ma lo n lo e se ki n se nkan ti ogbeni Sunday Igbowo n so yen ohun lo ti n foju han yi abi kini nkan ti ero si lakoko onikaluku ni erongba titi e bẹẹni bi mi se ro o le yato si ti Sunday Igbowo o de yato si titi yin naa ṣùgbọ́n ní ju gbogbo ẹ̀ lọ ó yẹ kí ètò ààbò kó wà àwọn kan dẹ̀ ti dìde tá a bá rí ẹni àkọ́kọ́ lára wọn náà ni alàgbà akérèdọ́lù tó ti sọ fún wa wípé ó yẹ kí ààbò wà fún gbogbo ìpínlẹ̀ Yorùbá eléyìí tá a mọ̀ sí àmọ̀tẹ́kùn a ti rí wípé wọ́n ti gbọ́wọ́ yẹn sókè tẹ́lẹ̀ ṣùgbọ́n a rí pé ìjọba àpapọ̀ ó dàbí ẹni pé ìjọba àpapọ̀ fẹ́ kọminú sí wọn fẹ́ kí ó jẹ́ nǹkan tó jẹ́ wípé yóò fìdí múlẹ̀ nítorí pé a mọ̀ wípé tí àmọ̀tẹ́kùn bá dúró àwọn tó ṣiṣẹ́ láàbí bó jẹ́ ẹyọ kan bó jẹ́ méjì wọ́n á rí mu ọwọ́ bá wọn bẹ́ẹ̀ ni ẹgbẹ́ opc náà àwádẹ́ wàá rí wípé ọ̀nà àtúnṣe fún gbogbo kínní yìí ni pé kí gbogbo ilẹ̀ Yorùbá ní ètò ààbò tó péye nítorí wípé títí tòǹdó la rí tọ̀wọ̀ la rí ń sìn yín o tìbàdàn lè yọjú o
tabekuta le yoju o nitori wipe won ri wipe ijoba apapo fowo ofin mu awon to nsise laabi awon to wa ni gbogbo igberiko toku won le sise laabi won le se na nitori pe ati mo pe o wa nu erogba won be ta ba de kiyesi gbogbo nkan ta nse gbogbo nkan to nse yi o le je ki orile ite yi ko poya nitori wipe eyan le go titi ka so eko gi ko ma le yo be ta ba de lagutan lorile ti o ba pada a ma ge ni je amo pe agutan ki nja olodun lo nja fun sugbon ta ti o ba ri bi gba mo yo koju seni to nlebo o ye ki joba apapo ko wa nkan se si papa eleyi to sele yi ta ba ti ri wi pe ose kan koja ose meji koja ti ko si wi pe won mu eyan kan won fowo ofin mu eni na ah ta mo wi pe ori ipinle Yoruba o ti wa oyo la wa ni o bi awon oloyinbo ton so wi pe oyo oun ta ba ti ri be ni tori pe gbogbo awon to ise laabi na si wa lorilede yi won ti lo sibi kankan won a ti etun si wa ni ipinle Ondo na ba se nso yi won a de ma wo oye bo se nlo o ye ki ijoba apapo dide ijoba to nse lowolowo to npale eru e boyi o ye kan wa nkan se ti nitori pe eto abo ti mehe Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alarinrin eto odo wa lo sodo si mo le ma le so yin bo pupo but inu Yoruba ti mo nso awon kan yo Yoruba nbe se ba wa na ko olorun oba ni kamu lati Kilarigbo Unlimited Kilarigbo Unlimited ladun eto ti ko lafiwe alara kwara ori eto alara kwara ni awai lori Kilarigbo TV olo ata tomatoes alubosa eyin mo carrot mo de tun fi hot dog na se melo la fe ka ninu eyin adepele KPK ko poke Kilarigbo lo nje be ka se akale awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbọ́n pa ẹ̀ fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò ganilára Kilarigbo Live TV ẹ̀rọ amóhùnmáwòrán tíá.